Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè. Ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó ní àròjinlẹ̀. Ẹ jọ̀ọ́, program tí mo fẹ́ ṣe ní àárọ̀ yìí, ní òwúrọ̀ yìí, ẹ bá mi tag gbogbo ọba ládéládé ní ilẹ̀ Yorùbá, àwọn official government workers ní ilẹ̀ Yorùbá, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá pátá ní kẹ́ bá mi tag. Tí ilẹ̀ Yorùbá ni mò ń sọ o, torí àkọ́lé ọ̀rọ̀ mi ní ọ̀rọ̀ yìí náà ni pé ìtàn ilẹ̀ Yorùbá ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ bá mi tag gbogbo àwọn ládéládé ilẹ̀ Yorùbá pátá, gbogbo àwọn politician ilẹ̀ Yorùbá pátá, gbogbo àwọn alágbára tó jẹ́ ti ilẹ̀ Yorùbá pátá, ẹ bá mi tag wọn, ẹ jọ̀ọ́. Ìtàn ilẹ̀ Yorùbá, ọlọ́gbọ́n o, olóye o, kò gba ẹnu mi, but èmi kọ́ mò ń wí. Wọ́n ní a kì í ti torí gbígbó ká pajá, a torí kíkàn ká pàgbò, èèyàn kò kí n torí wéèrè kò búkọ. Bẹ́ẹ̀ ni, ṣe rí ìtàn ilẹ̀ Yorùbá ní ayé ìwáṣẹ̀, ní ayé àtijọ́, a kì í fi ojú rí ọlá. Owó tí ẹ̀ ń wò yẹn, a kì í fi ojú rí. But tí ó bá máa dáyàn lọ́lá, ẹ̀kọ́ tó ń pè ní ọlá ń gbà yẹn, ṣẹ́ ìkiri ni ní ayé ìwáṣẹ̀, wọ́n máa bù ẹ́ ní nǹkan ni, wọ́n máa kó iyùn, wúrà, wọ́n máa tún wá kó owó sínú nǹkan, ọ̀dà ẹ̀ lọ́lá nìyẹn. Ní ayé ìwáṣẹ̀, àwọn bàbá wa tí wọ́n bá pàṣípàrọ̀, kò kí ń ṣe slavery o, pàṣípàrọ̀. Ìwọ tó bá dá oko ẹ̀gẹ́, ìwọ tó bá dá ikọ̀ àgbàdo, wàá gbé àpẹẹrẹ àgbàdo lọ fún ẹ tó ní oko ẹ̀gẹ́. Bọ́ ṣe ń ṣe nìyẹn nígbà yẹn náà. Tí o bá ní kéèyàn bá èrò oko, tó bá bá èrò oko, ẹ̀san tí àwọn bàbá máa fún ọ ni wọ́n máa fún ọ nílẹ̀. Ní tìtorí pé àwọn bàbá wa ní ilẹ̀ Yorùbá wọn ò ní àkọọ́lẹ̀, gbogbo ọmọ àlè ilẹ̀ Yorùbá wọ́n ti ń ṣe bí onílé, wọ́n wá ti ń lé àwọn ọmọ onílé dànù sígbẹ̀, wọ́n ti ń lé wọn dànù sígbẹ̀. Ẹni nǹkan tó dẹ̀ ń ba ilẹ̀ Yorùbá jẹ́ pátápátá ni pé màá gbẹ̀san ikú tó pa bàbá mi. A ti fi kan ọjọ́ lọ, a ti fi ń tàràkà o. Nípa ẹ̀sìn, nípa pé mo tètè lágbára jù ẹ lọ, ọlọ́gbọ́n o, olóye o, ẹ̀yin ni kẹ́ bá tẹ̀lé mi ká lọ. Ṣé bí ní ilẹ̀ Yorùbá ní ayé ìwáṣẹ̀ṣẹ̀ bí kò ṣe a kì í fi ojú rí ọlá. Àwọn bàbá wa, àwọn ẹnìkan wà àtọ̀húnrìnwá ni wọ́n ṣe àgbẹ̀ wá sí ilẹ̀ Yorùbá ni, wọ́n ṣe àgbẹ̀ wá sí ilẹ̀ Yorùbá ni. Nígbà tí wọ́n bá bá àwọn bàbá ńlá bàbá wa roko, ọwọ́ bù wọ́n nílẹ̀ lọ́ fi kó àwọn ọ̀ràn wọn wá. Nísìnyìí àwọn tó fún ní ilẹ̀, wọ́n ti ń claim ọmọ onílẹ̀ ní ilẹ̀ Yorùbá ti wá ń bíbà yìí, nítorí pé àwọn bàbá ńlá bàbá wa ò ní àkọọ́lẹ̀. Ẹni sùúrù o, tí ẹ bá tiẹ̀ ń gbọ́n tó pè ní Yorùbá, ṣé Yorùbá is more than country? We are not states, we are not city, we are not village. Yorùbá is empire. Go and read, go and find your history. Yorùbá tó bá ń dá ọkọ̀ Yorùbá tó ń dá ọkọ̀ ọmọ ilẹ̀ Yorùbá á ju country lọ, empire ló ń jẹ́. Ibo ni ẹ̀ka ilẹ̀ Yorùbá ò tó? Àwọn amúnisìn yìí ló wá lọ fọ́ wa dànù. Nígbà tó wá fọ́ wa dànù, nítorí ojú kòkòrò wa náà àti àwọn tó dá ilẹ̀ ní ilẹ̀ Yorùbá, àwa ń tàràkà, à ń tara wa dànù, nítorí pé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá, àwọn tí mò ń pè lọ́mọ àlè ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ṣe oko, tí wọ́n ṣe alágbàro wá sí ilẹ̀ Yorùbá, tí wọ́n fún wọn nílẹ̀, tó wá ń pè bá àwọn ọmọ onílé. Mò ń gbọ́ tẹ́nìkan sọ pé Lagos State no man's land ni. Who told you that? Stop saying that. No man's land ni. Adẹ̀ ní ọba Rilwan Musifila forí adé, adẹ̀ ní ilẹ̀ adẹ̀ ní ọba ní ilẹ̀ Èkó, ẹ wá ní pé kò sí no man's land. Ẹ rí gbogbo ẹ̀yin tí ẹ mọ ìtàn ilẹ̀ Yorùbá pátá, especially ìtàn Èkó, ẹ má jẹ́ kí àwọn ọmọ àlè tí ẹ pé àwọn bàbá ńlá bàbá wa ó fi dá wọn lọ́lá ni, ẹ má jẹ́ kó máa claim ilẹ̀, nítorí pé wọ́n ti fi òfin, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi western education, wọ́n ti fi lé yín dànù. Most àwọn ọmọ Èkó ń gbà yẹn business tó wà lórí wọn, bó ṣe máa lówó wọn kì í ka ìwé, wọn tètè ní agbára, wọn tètè rí power. Àwọn ọmọ àjòjì ló tètè rí power, wọ́n dẹ̀ lo power wọn fi gba ilẹ̀ lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀ ní ilẹ̀, especially ilẹ̀ Èkó wa yìí. Kí ẹnìkan máa fọwọ́ lálẹ̀ ní Èkó pé no man's land ní ilẹ̀ Èkó, no man's land, you are joking. Àwọn tó nílẹ̀ mọ́ ẹni tó nílẹ̀, wọ́n ní pé ẹni tó máa jẹ ogúnkógún ó máa pa ìtànkítàn, ẹni tó máa jẹ ogúnkógún máa pa. Thank God, ẹ̀rí àsìkò táwa yìí àsìkò wa ni o, gbogbo ọmọ Yorùbá pátá ẹ ká gbárùkù ti ààrẹ tó wà ń bẹ yìí. Lóòótọ́ ibi lè máa pa wá, wọ́n ní amókun ẹrù ẹwọ́ òkèlè ẹ̀wò sálẹ̀, kíní yìí ò ṣe máa bàjẹ́ báyìí. Wọ́n ti ta ìwọ́n wá dànù jìnnà.
torí pé nígbà tí wọ́n fẹ́ gbé òmìnira lẹ̀ ọlọ́gbọ́n o, olóye o, ẹ lọ ka history, ẹ lọ ka ìtàn. Wọ́n ní bí ẹyẹ bá ṣe lọ la ṣe ń jùkú ẹ̀. Nígbà tí àwọn amúnisìn fẹ́ gbé òmìnira lẹ̀ fún ilẹ̀ Nàìjíríà wa yìí, ó lọ́wọ́ àwọn tó bọ́ sí, ó lọ́wọ́ àwọn tó diṣẹ́ mú. Láti ìgbà yẹn wọ́n ń rotate ẹ̀ ní, ààrẹ tó wà ń bẹ̀ yìí ni first alágbá democracy president tá máa ní. Mo ń sọ, mo tún sọ, ààrẹ tó wà ń bẹ̀ yìí òun ni first democracy president tá máa ní ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń bíbà yìí. Gbogbo àwọn tó ń débẹ̀ ẹ mọ̀ bọ́ ẹ débẹ̀ náà. So ó wá ti ń rotate ẹ̀, gbogbo bá ṣe ń rotate ẹ̀ yẹn wọ́n fìyà jẹ Yorùbá, wọ́n ti ta ìwọ̀n wa jìnnà. Ó ní ààrẹ kan báyìí tó yẹ kó ṣe ojú ilẹ̀ Yorùbá, but ó ta àwọn wàdà. Mo ní dárúkọ ẹ o, ọlọ́gbọ́n nìkan ni òun náà báyìí sí ojú ẹ̀ máa rí kó tó kú, gbogbo owó tó bá tó ní ẹni tó bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè rí wọn lọ́wọ́, ó lè ríra lọ́wọ́ mọ́. Ní àkọ́kọ́ mo fẹ́ àdúrà yẹn ló yẹ kí n fi bẹ̀rẹ̀. Ṣé rí àdúrà yẹn mẹ́ta ni. Gbogbo ẹni tí ó bá ní pé Nàìjíríà yìí omi ìdàrú, pé òun ò ní bomi àlàáfíà sí ilẹ̀ Nàìjíríà wa yìí, gbogbo tribe tó bá nǹkó ti wá, Yorùbá ni o, Ìgbò ni, Hausa ni o, kò ní fọmọ́lẹ̀ sáré lọ Jàgbàjàbárèdè yìí ló máa ṣe wọ́n ẹ̀. Ìyẹn ti Nàìjíríà. Gbogbo ẹni tó bá ní pé òun náà ní bomi àlàáfíà sí ilẹ̀ Yorùbá wa, ní ilẹ̀ Yorùbá wa, ládàradà rédèrèdè ló máa ṣe. Bóyá politician ni ẹni o, bóyá ọba aládé ni ẹni o, bóyá religious person ni ẹni o, gbogbo nǹkan tó bá ní pé òun ní bomi àlàáfíà sí ilẹ̀ Yorùbá, ibi kó máa sọ iwájú pọ̀ mọ́ sí pàkọ́, ibi máa dàrú ló wà. Ayé ò ní dáa, nítorí pé a ti ń ṣe pé mo fẹ́ rán owó adẹ̀ ń bà kan wa jẹ́. Àwọn ẹnìkan wà wọ́n tètè rí agbára ìjọba, wọ́n dẹ̀ mú àwọn ọmọ onílẹ̀ ẹ̀dẹ̀ lé wọn dà sígbẹ̀. Àwọn ẹnìkan wà nítorí pé wọ́n tètè ní agbára ẹ̀sìn, wọ́n dẹ̀ lé àwọn ọmọ tó ń ṣe ojúṣe bàbá wọn dẹ̀ lé wọn sígbẹ̀. Ó mọ̀ pé adé tó wà lórí ẹ̀ láàrin màtí ẹ̀ ṣe adé tó dé sórí ẹ̀ ó tọ́ sí ẹ. Ẹ ti lé àwọn ọmọ aládé dànù nítorí pé o ti ṣiṣẹ́ ìjọba rí, o ti kàwé jù, o mọ òfin. Ẹ rí òfin yìí náà ló kó bá wa ńlẹ̀ wa. Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè, ẹ gbìyànjú, ẹ jẹ́ ká gba ilẹ̀ wa padà lọ́wọ́ àwọn pípù yìí. Àwọn pípù yìí kàn fi àgbòfégún wa, àwọn sókun ẹlẹ́ o. Ẹ má jẹ́ ká bára wa ìjà ẹ̀sìn, tribalism, èmi Yorùbá ìwọ Ìgbò, ẹ máa ta ẹ̀wọ̀n yín dànù. Ẹ bá mi táàgì gbogbo àwọn official government official, gbogbo àwọn alágbára ayé pátá tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. Ọmọ ilẹ̀ Yorùbá pátá ni mò ń bá sọ̀rọ̀ o. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátá, gbogbo àwọn aládé ilẹ̀ Yorùbá pátá, gbogbo àwọn stétọ̀ Yorùbá pátá, ẹ parapọ̀. Ẹ má ti torí nǹkan tẹ́tẹ́ jẹ́ kẹ́ gbọ́dọ̀ là ń jẹ́ o. Ilẹ̀ Yorùbá lásán adu country lọ. Empire là ń jẹ́, à ń ṣe state, à kì í ṣe state, adu country lọ. Ẹ lọ wá ibi tí ẹ̀ka agbára àwọn bàbá wa dé ńgbà yẹn. Àwọn tó wá colonize wa ló bẹ́ẹ̀ lọ́ fi dí wa kù báyìí. Ajagun gbáyà làwọn bàbá wa, jagunjagun ni wọ́n. Ẹ lọ ka ìtàn, nítorí ogúnkógún ẹ̀dẹ̀ patọ̀ kítàn. Ẹlòmíì wà tẹ́ pé ẹ rí ṣẹfẹ mọ tẹ bá ní pé no man's land ní ilẹ̀ Yorùbá, ẹni ilẹ̀ Èkó, ẹ lọ wá ọmọ Èkó kí ọmọ Èkó kí oríkì ẹ̀ fún yín, àbí kọ́ kí oríkì ẹ̀yọ̀ fún yín. Tó bá kí oríkì ẹ̀yọ̀ fún yín, oríkì ẹ̀yọ̀ máa da ọ máa sọ àwọn tó ní ilẹ̀ Yorùbá fún yín, ilẹ̀ Èkó. Ọba lílù máa sọ fún yín, ọba wa ó máa sọ fún yín. Ẹ wá ní no man's land. Àwọn tó ní ilẹ̀ mọ ẹni tó ní ilẹ̀. Tí àwọn tó nílẹ̀ tó bá rá àwọn ọmọ onílẹ̀, ó dá àwọn ọmọ onílẹ̀ mọ̀, nítorí pé àwọn ọmọ onílẹ̀ ò mòfin, ẹ̀yin mòfin, ẹ wá fi òfin ẹ fi gba ilẹ̀ lọ́wọ́ ọmọ onílẹ̀. Àánú mi ṣe yín, bọ́ọ̀lù bá lọ àbọ̀ ń bọ̀. Ẹ̀yin ni kẹ́ má gọra yín lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, nítorí pé ìyà tó ń jẹ àwọn èèyàn, ẹ máa ta ilẹ̀ bàbá yín, ẹ máa wá wú. Ibẹ̀ kọ́ ni mò ń lọ, but topic ṣì wà lórí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń talẹ̀, tẹ́ ń wú àwọn bàbá yẹn nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ. Ibẹ̀ kọ́ ni mò ń lọ o.
ibẹ̀ kọ́ ni mo ń lọ gbogbo ẹ̀yàn ọmọ Kúùtù Òjíire gbọ́ ọmọ ilẹ̀ Yorùbá pátá ẹ jọ̀ọ́ ẹ má ti torí ẹ̀tanú mo fẹ́ ṣe lágbájá ṣèmi máa ṣe tèmi padà ṣèbí láyé àtijọ́ PDP ni wọ́n ṣe ìsìn èmi ti wà l'APC ó wá ń gbalẹ̀ onílẹ̀ ṣèbí láyé kinní kan lágbájá ló bá ṣe tàmẹ̀dọ̀ ló ń bá ṣe sí màá fi àjẹ́ ó wá ń gba ilẹ̀ lọ́wọ́ ọmọ onílẹ̀ ó lé àwọn ọmọ onílẹ̀ ó lé wọn dà sí gbẹ ó lé wọn gbà sí gbòòrò ìwọ wá òbí o ti gbalẹ̀ lọ́wọ́ àwọn onílẹ̀ yìí wọ́n ló ń pa Olúwa ló nílẹ̀ àtàwọn tó mọ̀ tán ẹ̀ ṣó mọ̀ tán ilẹ̀ tó ń gbé lórí ẹ̀ àwọn tó mọ̀ tán ẹ̀ àwọn tí baba ńlá baba wọn mọ̀ tán ẹ̀ ó wá lé wọn dà sí gbẹ ó lé wọn dà sí gbó ọlọ́gbọ́n nìkan ni mo pè ẹni tó ní ọgbọ́n tó ní àgbọ́yé tó tún láròjinlẹ̀ mo ń bọ̀ mi ò tí ì dé.